Ẹ ké hallelujah, hallelujah. Èní ni ọjọ́ keje nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò dẹ̀ sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa ẹ ké hallelujah, amen. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọlọ́run dìde, rìn wọnú ìjọ yìí. Ó yá na gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run asán. Olúwa nà wọ́n lẹ́gba. Gbogbo àwọn òjíṣẹ́ asán ló tán pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run. Olúwa nà wọ́n lẹ́gba. Gbogbo àwọn onípàṣípàrọ̀ owó. Gbogbo àwọn ènìyàn kánjúwà, àwọn amọ̀tara ẹni nìkan àti gbogbo àwọn tí wọ́n ti sọ ìjọ yìí di ibi ìdókòwò ṣíṣe àti gbàgede ìṣàfihàn ara wọn. Olúwa nà wọ́n lẹ́gba lórí òkè nínú ìjọ orí òkè iná àti iṣẹ́ ìyanu. Olúwa nà wọ́n lẹ́gba ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jẹ́ ká tún gbàdúrà báyìí. Ìsọtẹ́lẹ̀ ìtìjú sórí àwọn olùṣọ́ àgùntàn òpè àti àwọn wòlíì ẹ̀tàn tí wọ́n ń tan agbo àgùntàn nínú ìjọ yìí jẹ. Gbogbo àwọn wòlíì ìkà, wòlíì èké tó ń tan àwọn ènìyàn jẹ nínú ìjọ yìí. Ó yá àsọtẹ́lẹ̀ ìtìjú lé wọn lórí. Àsọtẹ́lẹ̀ ìtìjú lé wọn lórí. Ní orúkọ Jésù, ojú kò tì wọ́n. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ègbé ni fún ẹ̀yin olùṣọ́ àgùntàn àti ẹ̀yin wòlíì tí ẹ̀ ń tẹ̀lé ẹ̀mí ara yín. Olúwa lòdì sí yín. Lórúkọ Jésù, gbogbo àwọn olùṣọ́ àgùntàn, gbogbo àwọn wòlíì tó ń tẹ̀lé ẹ̀mí ara wọn, tó ń tan àwọn ènìyàn jẹ nínú ìjọ yìí. Olúwa, ó yá nà wọ́n lẹ́gba. Olúwa lòdì sí gbogbo yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa dìde, jẹ́ kí ìjì líle wá sórí àwọn ìkà nínú ìjọ yìí. Lórí ìjọ iná orí òkè iná àti iṣẹ́ ìyanu. Olúwa, gbogbo àwọn ìkà ènìyàn, gbogbo àwọn abatẹnijẹ́ lórúkọ Jésù. Olúwa, tú ìdájọ́ rẹ lé wọn lórí. Ìjì líle jẹ́ kó wá sórí wọn. Jẹ́ kí ìjì líle wá sórí wọn. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa, tú àwọn ènìyàn rẹ sílẹ̀ nínú ìjọ yìí. Olúwa, tú wa sílẹ̀. Gbogbo àwọn ọmọ ìjọ yìí, Olúwa, tú wa sílẹ̀. Kúrò lọ́wọ́ àwọn wòlíì ìkà, kúrò lọ́wọ́ àwọn wòlíì èké, kúrò lọ́wọ́ àwọn wòlíì àti àwọn olùṣọ́ àgùntàn èké. Olúwa, tú wa sílẹ̀. Olúwa, rà wá padà. Olúwa, gbà wá. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ó yá pààrọ̀ àwọn adarí asán yòówù nínú ìjọ yìí. Olúwa, pààrọ̀ wọn. Àwọn tó jẹ́ pé ṣe ni wọ́n wà ńbẹ̀ láti fa rúkèrúdò. Olúwa, pààrọ̀ wọn. Olúwa, pààrọ̀ wọn. Lórúkọ Jésù, àwọn tó ń ba nǹkan jẹ́, àwọn adarí òkùnkùn, àwọn adarí kádarí lórúkọ Jésù tó ń ba nǹkan jẹ́ nínú ìjọ yìí. Olúwa, pààrọ̀ wọn. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run alààyè, jẹ́ kí ìmìtìtì ilẹ̀ àtòkè wá. Jẹ́ kó bẹ olú iléeṣẹ́ àwọn ọ̀tá mi wò. Ní orúkọ Jésù, ó yá bẹ olú iléeṣẹ́ wọn wò. Ó yá bẹ àjọ àjẹ́ wò. Ní orúkọ Jésù, ìmìtìtì ilẹ̀ láti òkè wá, látọ̀run wá. Ó yá bẹ olú iléeṣẹ́ àwọn ọ̀tá mi wò. Ó yá dàgbò wọn rú. Ó yá fi wọ́n rí. Lórúkọ Jésù, ó yá pa wọ́n kú. Lórúkọ Jésù, ó yá ilẹ̀ kó gbé wọn mì. Ní orúkọ Jésù, mo ní sẹ́ gbogbo agbára tó ti jẹ́jẹ́ láti gba ẹ̀mí mi. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó yá fi ìmìlẹ̀ tìtì, ó yá fi bẹ̀ wọ́n wò. Ìmìlẹ̀ tìtì tó ń panirun, ó yá fi bẹ̀ wọ́n wò. Lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ètò búburú yòówù tó lọ lọ́wọ́lọ́wọ́ lòdì sí àyànmọ́ mi. Ó yá gba ìfòpin sí. Òpin dé bá ọ. Ó yá gba ìfòpin sí lójú ẹsẹ̀ yìí. Ní orúkọ Jésù, nípa ohùn Ọlọ́run látòkè wá. Olúwa, fọhùn. Gbogbo agbára kágbára tó ti jẹ́jẹ́ tó ń gbé iṣẹ́ ibi
ṣe lọ́wọ́lọ́wọ́ lòdì sí àyànmọ́ mi. Olúwa gbá wọn légungun ẹ̀rẹ̀kẹ́. Olúwa Ọlọ́run ayérayé fọhùn látọ̀run wá kó sì fòpin sí ayé wọn, fòpin sí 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 iṣẹ́ wọn. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo ẹ̀mí òkùnkùn tó wà ní ojú ogun ayé mi kó sálọ. Ó yá kó sálọ kí wọ́n má sì ṣe padà mọ́ ní orúkọ Jésù. Ó yẹ sálọ gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó wà ní ojú ogun ayé mi. Ó yẹ sálọ, ó yẹ sá kúrò lọ́dọ̀ mi ní orúkọ Jésù. Ó yẹ sálọ, ẹ má sì ṣe wẹ̀yìn mọ́, ẹ má sì ṣe padà mọ́ ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí gbogbo ẹ̀mí búburú tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lòdì sí mi láti inú ìpìlẹ̀ mi, láti ìlú abínibí mi, ó yá kúrò báyìí nípa nípa agbára Ọlọ́run alààyè láì fàkókò ṣòfò. Ó yá ẹ máa kú, ó yá ẹ máa kú, ó yá ẹ máa kú lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí búburú tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lòdì sí ayé mi, lòdì sí àyànmọ́ mi láti inú ìpìlẹ̀ mi wá, láti ìlú ibi tá ti gbé bí mi wá, ó yá ẹ máa gbiná sọnù, ó yá kú dànù, ó yá kú dànù nípa ipá àti agbára Ọlọ́run alààyè láì fàkókò ṣòfò. Ó yá kúrò nínú ayé mi, ó yá kú dànù báyìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo rere tí èṣù àti àwọn òjíṣẹ́ rẹ̀ ti fi dùn mí láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn wá ní orúkọ Jésù Kristi, mo gbà wọ́n padà ní ìlọ́po, mo gbà wọ́n padà ní ìlọ́po, mo gbà wọ́n padà ní ìlọ́po ní orúkọ Jésù. Ohun rere tí Ọlọ́run yàn fún mi tí Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀ ti fi dùn mí láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn wá lónìí ní ọdún 2026 lónìí o, mo gbà wọ́n padà ní ìlọ́po, mo gbà wọ́n padà ní ìlọ́po, mo gbà wọ́n padà ní ìlọ́po ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pa láṣẹ, mo pàṣẹ kí ohun àti ìfarahàn èṣù dópin títí láé nínú ayé mi. Gbogbo ohun Sátánì, gbogbo ọ̀rọ̀ Sátánì, gbogbo ohun rẹ̀ ó yá dópin, ìfarahàn rẹ̀ láyìíká mi, ní àyídà mi, ó yá máa dópin títí láé, ó yá dópin, ó yá dópin, ó yá dópin, ó yá dópin ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo okun tí mo ti sọnù sójú ogun ayé, ó yá mo gbà wọ́n padà, mo gba okun mi padà ní ìlọ́po méjì, mo gbà wọ́n padà ní ìlọ́po tó pọ̀, mo gba okun mi padà, mo gba okun mi padà, mo gba agbára mi padà lórúkọ Jésù, mo gbà padà ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ìrìn àjò yòówù tí ọ̀tá mi ṣètò lòdì sí àyànmọ́ mi, ó yá kó kángun sí ìjákulẹ̀ fún wọn. Olúwa nípa àánú rẹ̀ sí ayé mi, Olúwa jẹ́ kí ìrìn àjò àwọn ọ̀tá mi lòdì sí mi, jẹ́ kó já sí ikú fún wọn, jẹ́ kó kángun sí ìjákulẹ̀ fún wọn, jẹ́ kó kángun síbi ikú fún wọn, jẹ́ kó kángun síbi ìjákulẹ̀ fún wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.